togwe wa wa Davi Demi on togwe wa wa dewe tagba ise olowa wa Allahu ta'ala ise eleda wa Allahu ta'ala ise Allahu yi o Allahu ta'ala ododo ti de kirapama ododo wobi kirapama ododo wole kirapare a fi akoko yi atoran ti ene wa ti won ti wa lodo Olorun bi won ti ba ran ti won leyin ekan a ma toran ti a ma ran ti ran ti ran ti gbo awon ene Olorun ton ba ti wa lodo Olorun Olorun mo sa ba ke won Olorun ba Olorun ko ba ge won wa won la kukuro ninu egbe na ma da egbe na ru Olorun ba gbogbo awon na ta wa nbe nbe lojo toni lo ti di ustaz wa ti a re ti won lowo lowo ustaz wa alhajwa Muhammadu Jami Olorun emi gigun alaafia Olorun sa ba se fun Olorun wa gbogbo awon na ti a wa kun won lowo ti islam na to fi n lo daada emi gigun alaafia Olorun ko se fenu kokan wa lokunrin wa lobirin wa ta nbe laye iso Olorun Olorun yan jo ma jetenu kokan wa alallahi la ilaha illallah awon na ti a wa se ajo nile ladugo yi lokunrin wa lobirin wa apada se abu ojo to senu kokan Olorun ba iyonu Olorun jo ma jetenu kokan wa Ala bismillahi rahmanir rahim Allahumma ya wali al waba wa ya kashif al bala wa ya dafi al bala isrif ana ahzal waba wa qina sharra rada rabbi najini wa hali mimma yamalun rabbi najini wa hali mimma yamalun rabbi najini wa hali mimma yamalun salamun qawla min rabbir rahim salamun qawla min rabbir rahim salamun qawla min rabbir rahim wa inna jindana insha Allah lahumul ghalibun wa inna jundana insha Allah lahumul ghalibun wa inna jundana insha Allah lahumul ghalibun wala hawla wala quwwata illa billah aliyyil az al fata bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta 'alaihim wa al-maghdubi alayhim waladdallin wala hawla wala quwwata illa billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab rabbana la taj'alna fitnatan lil ladzina kafaru waghfir lana rabbana innaka antal azizul hakim rabbana ikshif 'anna al-asa ba inna mu'minu sadaka Allah maulana al-azim wa balaga rasulul karim wa nahnu ala dhalika minash shahidin huwa nurun fawqa nuri wa kalamun min ilahi wa kitabun min samai huwa nurun fawqa nuri wa kalamun min ilahi wa kitabun min samai Qur'an ni mo ni to le tun se Qur'an ni solution to le tun se owo ni solution to le tun to gba kan re le ko le tun se huwa nurun fawqa nurin wa kalamun min ilahi wa kitabun min samai yo faye ye orun o si sun wa mumini egba mumina egba gbọkan re le ko le tun se huwa nurun fawqa nurin wa kalamun
ma min ilahi wa kitaban min samai o iseto aye pelu torun po gbokan re le ko le tun se assalamu alaikum wa rahmatullahi wa barakatuh o le on so gbe wa wa tabi jebe on so gbe wa wa te we tagba ise oluwa wa allah taala on so gbe wa wa tabi jebe on so gbe wa wa te we tagba ise oluwa wa allah taala ise leda wa allah taala ise o yi o allah taala allah o ti ani lala ze yes lala ze allah o ta wa ni lala ze allah o ti mi ni lala ze allah o te yin ni lala ze won ma se ani lada be wa qurani ti ani ni we do do so gbe wa wa ta fi dede on so gbe wa wa te we tagba ise oluwa wa allah taala ise leda wa allah taala ise allah oyi o allah taala kan paro faraye yes faraye awon kan kuro faraye awon kan seke falaye ma risala hakinde afeso jojo on so gbe wa wa tabi jebe on so gbe wa wa te we tagba ise oluwa wa allah taala ise leda wa allah taala ise allah oyi allah taala ododo ti de kirapara ododo wole kirapara ododo wole kirapara okunkun parada imaleje risala akide afeso jojo on so gbe wa wa tabi jebe on so gbe wa wa ti we tagba ise oluwa wa allah taala ise leda wa allah taala ise allah oyi o allah taala ojo lo pe eje ajo so iro ma gbani le te we tagba Ọlọ́run fẹ́ má lọ sódò. Ohun tó gbé wa wá. Tàbí débi. Ohun tó gbé wa wá. Tí ìwé tàgbà. Iṣẹ́ olúwa wa. Aláwo taala. Iṣẹ́ ẹlẹ́dà wa. Aláwo taala. Iṣẹ́ aláwo yìí o. Aláwo taala. Ọ̀tàkì ti pèrò. Láti paná. Láti paná sí ìlànà tó tọ̀ yìí. Ṣé wọ́n ọ̀tá wa wọ́n ti forget? Pásọ̀lé kéleke ní ìdọ̀tí. Ilé ayé àwa kò ní dojú. Ilé ayé ẹ̀yin kò ní dojú. Ẹ̀sìn ìsìlámù yìí o kò ní dojú. Wọ́n ò ní rò wá pa. Aláwọ̀n ò ní rò wá pa. Alá àwọn lárúkà èèyàn wa. Oníro wa pa àmì. Kò nígbà lórí wa. Láíláí kò nígbà lórí wa. Láíláí kẹrọkẹrọ tàkà lè gbà pọ̀. Onígbà lórí wa. Àmì. Nítorí ètò kálẹ̀ ijọ́ kan làwa ń ṣe. Àlà kálẹ̀ ijọ́ kan làwa ń ṣe. Ọ̀la awakọ̀ wa tako ẹ̀sìn. Kálẹ̀ ijọ́ kan làwa ń ṣe. Ọ̀la kámọ lọ́wọ́. Ibo sì ṣe sọ fún wa. Alá kámọ́ àlá lọ́kàn. Alá bí Jésù ṣe sọ fún wa. Alá kámọ́ àlá lọ́kàn. Alá bí Mọ̀ọ́mọ́ ṣe sọ fún wa. Alá kájọpájọ ẹsẹ̀ wa ṣe. Inú ẹsẹ̀ ṣe láàmú. Alá ẹ̀sìn ní ọkọ̀ wa kú. Alá ìwà ní okò wa kú. Alá ọ̀wọ́n. Kò ń sálẹ̀ dáká. Fi
bese ga alla epo ke po sale wa ga bese ga alla ope to se olorun alla awa sope soluwa soka wa keru e to mana eye sope ope ni alla alaki sori re alla alla o alla Muhammadu Allah Alaki Shorire Allah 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 Wasana Shona Shorire Allah Dawaye Allah Owone Logo Allah Wasana Shona Shorire Allah Emanagwe Allah Wipe Dawaye Allah Oh God, authentic Allah. Togo mege shorire Allah. Allah, Allah. Togo musulumi shorire Allah. Allah, Allah. Togo wale shorire Allah. Allah, Allah. Jamiu shorire Allah. Allah, sofi wa manako nije walana. Amen. Allahu Akbar. Allahu Allahu Akbar. Allahu Allahu Akbar. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. Man dha alladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda. Wa la ya'uddu ibsahuma wa huwa al-'aliyyul 'azim. Wa salatu Muhammad sallallahu alayhi wa sallam. Wala le wasafiya mi aminu ezin. Naam. Eja se wala ezin meda. Bismillahirrahmanirrahim. Wallahu yazbuka minan nas. Wallahu yazbuka minan nas. Wallahu yazbuka minan nas. Moki Imam wa ni mashalashi ti awa nbi lati ijo Friday. Fatu wa nbe. Moka wa yara salat bakana. Labe ebe moki ugu wa fatu wa ni kale. Bo won to wa ni kale mo ken ya wa mo de ken baba kan na mo ki anu la le juro mo lagbalagba pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum wa rahmatullahi wa barakatuh mo ni ope ni fun olohun alhamdulillah gbe isan je meje mejo en de o ta fi gba idasi to olohun ri ma je ko ye wa to ko so lowo kan ni koro Tony Emma Ashimu Alenya for long. So, what about finally looking and seeing? You talk about for love, you see, no one. Because all the courage you will also put you. Call on the call, check is over here. Check to my call. It's a lot of like my call only. Call the call, check is in a jar like cause because you are alone. Ashimu Ronald. Come out there, go to one of you. Don't know about for a could be seen when. Wọ́n lọ́gọ́ fi ọ̀pọ̀ ọ̀rọ̀ fẹ́ ní gọ̀ọ̀kan wá. Àmì. Tìmí ni. Now, lábẹ́ ẹ̀bẹ́ ẹ̀ bá níbi ìkọ́mọ̀ àwọn ẹ̀bẹ́ mi lọ alẹ̀. Ẹnìkan wà, Brother Ṣẹ́gun, ẹ máa bọ̀ wá síwájú ẹ̀. Àwọn dà, ẹ̀yọ́kan jù kọ́ mẹ́. Brother Ṣẹ́gun. Káàdì wa tí a gbà, ọlọ́gọ́ba kó bá a ṣí ká ẹ̀. Now, oníbìnrin náà dà bá ń pè wọn kó wá jókòó ẹ ẹrọ ọlọrun kan náà ọlọrun akẹyìn broda ṣẹgun tó ń yẹ gbèsè kan lẹ tẹlẹ now ẹ bá ní béèrè kó máa bọ broda israel náà lábẹ́ ẹgbẹ́ ọ̀rọ̀ 200 million naira wa àwọn kan ti wọlé ẹrù ọlọ́run kan san ẹgbẹ́ 20 la kọ́ rí níjà kọ́ bẹ̀rẹ̀ ẹ máa ṣe o 20 kọ́ ti wà ńlẹ̀ ẹrù ọlọ́run kan san 2000 naira sàkáǹtì yẹn kò di èlò o di 22 ẹnì kan san 1000 o di 23 ẹnì kan san 100,000 ní èmi
Milano. Oje 123,000. Go to 110,000 again. Oye to si wa le ni presently. O de ma pe pelu ogun Olorun. Sheri Tony Bambo. Sheri Islam. Awa loke isoro Tony. Awa moju to isoro yen. Sheri Islam sheri Nigeria. Kato by independence. Even later by independence. Kotin pada bo sibe. Pupo wa ufura. Wala koshe le din. Isolo. But when you read Facebook now. Ti principal le en tolo jabu jade. Amo tolo jabu jade. One let je no jade. Tolo polo jabu. Boss, if you don't want to win, in case you are winning now. No, can't win here again. Only this, Annie Abby. Sherry, Muslim, and you say Islam would tea and Baba Tumba, eh? Taman change your look or why, eh? What in Palace, if they say? Oh, umbo, dear. Die shop ati gbajoba ri so tin para lo si area yen iso lo se nu oko now o di ilu ni iso lo junior school di ilu ni eko de lo wa a de sejo pa win ni kesi ka lo jabu leko o le ge paper lo gbe won ti serve awon school yen. What carry river and walk implemented? Sherry and where fought? See our baba and no she. Our condemn Zalu Dinle. Our condemn my dear Ale. Our condemn Wari Silamu Le. While our consular not in Paleo. In to be awon school yen gba yen boye ti gbagbe ni pe gbogbo public schools Christian lo ni bi Baptist High School, CMS High School, Sengegri, Queen's College, kinyolo ni gbogbo awon schools yen awon cordial school le. Ko to di pe ijoba oku a e ma fi se igba toju la ta wa wu sanjo lori wa ni won gba lowo won to ba pa o sa o si Nigeria bo se ma wa daro yi niyan a o so re ti ku Nigeria na o won fi le Yoruba le fun wa ni o e gbo mi ye. Won fi le Yoruba le fun wa ni ke ni ma yanju e se awa rin yanju awon baba to dan Saudi nle egbe lo fi bere o ona ri pe ta ba ni school gbogbo awon ti di kiri yoto condition gba yen ni pe to a fe kawe wa change oruko e o le ma je jamiu ni Sengegri o le jabu fatai ni CMS sheko ti wa ma lo be ni isin gbogbo private universities me lo ni ti muslim nbe ati pe se won practice islam go nbe gan. Egbo mi ye gbogbo musi samiva sister dale fountain ni o tawon nursery alikimo
to wa nlorin olojuku ti abeguta yi Christians she won plan Islamic ethics nbe sha she on university si won bori sha she won student ko ma bori pe Islamic school eleyi o she be lo se ri sha she to ba lo si Babcock Seven-day Adventist she won influence e sha she go si church inu be yen she won lecture awon she won ni prestige student she gba tin para sese aro ko de semi to fe se bi awon baba tanu sese awon baba tanu aya qur'ani ye won dada awa temi ke uni kon la mo agbo qur'ani ye egbon mi ye se bo awon baba tanu sese re sa egbon mi ye awon baba ye won mo sori fu o wala won omo nowu won won balaja monzi ki o sile sugbon iberu olohun o wa nbe gidi awon sesin lillahi wa rasuli se bi e ke mode ansarudin to ku bere nju oni oni to gbele laye ijo ohun awon oba augusto en to ni le meji mata yo kan ni gbogbo school san te ri yan mo ise niyan won fun olofe ta fe fun won en to ba ni ile agbele le pe ile yo mo fi ile en tori to olon ta nabi eni mi lo nu wa lo le se ru e won le ni gbogbo ke lo kunle yi o gbogbo suna re o awon baba tare o mo to won suna o awon baba re lo be adua pe lo ma pa la de bore ba gbe suna lo bi ga won mo lo won suna to ba ba mo to won suna ni e ta wa n pe lerin ni suna gbogbo a tun adarun po si na o to ba to won ni bale abajo ni won won gbogbo suna ni tori pe aniyan won da sesin won sesin tori owo won ni foresight awa temi ani foresight rara in ta wo ni pe nkan gbe mi jokan bi last week awa nso lori project 200 million yi won la baika e so kan ma da pe sa to wo ni pe 200 million yo lo to fe pe to je mo ko wo pe a ko possible tori pe o wo pe ohun gan bo ba ti erin gan so o le gbe le sa nto mi niyan pe ti ba ti e ni gan se mi gan le gbe le awon wa ye wa ko le si to ko ba wa o agba qur'an igbo ni o a ko blame kiri yo ni kiri yo lorun gbogbo enu mi so christian to ba ku ni church na ni owo ku su opa wallahi o su opa mi fi se pe mi e bi ebu ina lo ma wo awa ta wa lorun se iwo owo wa ye ka lorun wo sa aye be wa o mo le to le stop wa si yen o e ma bo to ba ku as a christian you are going to hell o su opa emi e ke bi e bonu e ri wa le ni to ma ka fun ara mbe bi le pe wa won bible aso ni ki wa won bible lo si ma ko mo na ni e iyan rango aye be wa o e ma bo
awon egbe o gbangbara sa dani o wa yele won o le mi se lori field o gbangba ni ori titi ela wa ile eri ja pade mi egbe yo thursday ariwa si se oju egbo 7:30 lojo be 7:30 lale olodun buru gan o wa re 10:30 ki la wa se apalole mo na egbo se pare mo o si wa si lale a se wa se lana Friday e ya lo nu emi e ma mi ko ma bo mi ko si side talks gbo won lo ni ki ai da Qur'ani ti wa gbo roko ba wa kiri yo gba bible bo daku e gbo mi ye mi o fi yoran iwe jaku jaku e o gba gbo gan e gbo mi ye iwe jaku jaku yen o gba gbo gan mi fi se bu o wala jaku jaku ni e ma ni mo paro bota iwo lo ma ka jaku lo gbe dani ile iso lo pe o wa tawo bu mi bu e bo se ri mo so reality ni mi fi tabuku bibeli jaku jaku ni ẹjọ nígbà tí ìwé ṣàkùṣàkù bá táwọn èèyàn bá ń tẹ̀lé àjàkọ àgbọ́sọ tó bá ń tẹ̀lé Qur'ani tó wá tọ̀dọ̀ lóhun tó já wa torí tàwọn wá burú tó bẹ́ẹ̀ gẹ̀ tá àgbàgbọ́ wa nǹkan ẹ pé wá burú ni àbí orí wá burú nìyẹn náà Ọlọ́run ṣàdéhùn Ọlọ́run tún challenge yín again èsì tún di náà agbọ́n tó sọ ni gbọ́n sọ́ọ́sù bá kọ́ra Qur'an chapter 2 gbé láti verse 1-3 àti 4 kí ọkọ́ ní ẹbẹ̀rẹ̀ torí pé àgbà gbọ́ ni ìwé tó bá àná mu mo ń bọ̀ ìwé tó kí edit kò sí King James version nínú Qur'an kò sí kí nigeria version kò sí buhari version kò sí kí fan version fashion muhammadu ló wà dàrọ yìí kèfèlì wọn rí ṣe wọn ṣe tí wọn rí ṣe tó ń gbé Qur'ani ó ṣòro tọwọ́ bọ̀ inter hasori ni tẹ bá pe ọmọ ọdún mẹ́ta mi aka láti bá láti suratu fatia aka nọ́ọ̀sì fún ẹ lórí kò ní ṣí kó tó kà tán èmi ò tí ì rí ọmọ ọdún mẹ́wàá ọmọ ọdún méjìlá kó àpọ̀ ọ̀tí ní bùkátà tó lè ka ìwé lukùn nìkan lórí wọn bí ẹ̀dá gbogbo bíbélì kọ́ o gbogbo ẹ̀kọ́ o wàá kú sọ́nà o ìwé lukùn nìkan ìyẹn ti ẹ̀ pọ̀ jù ìwé máàkù nìkan máàkù ló kéré jù ìyẹn 16 verses péré chapters péré lóní chapter 16 péré lóní wákà lórí láti verse 1 máa lè sọ chapter kò máa ká lọ ní one verse 1 ìyẹn sọ pé ìtò ìwé ìtọ̀ràn jésù ọmọ ọlọ́run ó yà máa kà lọ bẹ́ẹ̀ lórí wọn bí ẹdá ò lè kà ó lè ka chapter ẹyọ kan nú ẹ lórí chapter kan mark 1 verse 1 tó ibi tó parí sí ò lè kà lórí ẹ wá wo Qur'ani tiwa àwa lè ka gbogbo ẹ lórí 114 chapters a lè kà lórí gbogbo sẹ́ńtẹ́ǹsì inú ẹ̀ 6,666 verses ló wà bẹ́ẹ̀ o wàá lè ka lórí tí ò ní mísì ẹ̀ fúnra wọn ibi tó lọ́ọ̀tún lè sí ni pé àwọn ayàkún àtòjọ ara wọn ń bẹ̀ ó tún ní gbé fúnra wọn ẹ̀ gẹ̀ẹ́tì mi
aya ko jora won be to ba ka itan mose o le korisi kan lona merin o wa lo ka ma ti ka ni be yin so on tun ni ro o wa tun ma ka lo ni o e wo la to ron se fun muhammadu sallallahu alaihi wasallam awa ta wa awa ta gbadun lo gbe lowo ma wallahi fun lo wura to ba pe christian lo ni qur'ani e ni simo to ba christian lo ni qur'ani o eyin wa ni bibeli tin ti ba yin wallahi ni kirun mo allah se eyin e bi sila kai now awon to ni kankan e won se challenge yin to tun ko yin lomo lojojumo pelu teni o pelu teni o won tun deru ba yin eyin teni gold lowo bobo kon ni panda oni panda ni gagada oni panda layobo oni panda let's face him away oni panda to wa lota o wa ko yin lo mo lati keja panda te ba pe joku wa la yo ma lagun ni ono wa ko yin ko si to fa won moju to n to wa lowo won ni eyin oraye faji ti baye yin je abi e lo to no fa ile na awon ile ri buna yin alaji lo njo yi o alaja lo njo yi o eyin goolu re olowo saudi wa ni won se di alaja yin o se se de lati saudi olowo saudi e ka bo alaja tai can you imagine elele oni ki pastor lai lai pe pastor lo njo yi o iro o avalaji e wa ni ki yen mo to kon nu esin tori Quran to wa lowo e ko ye ba ye se se lo na ba won se n to ba ye eje yen Olorun ni bismillahir rahmanir rahim alif lam mim zalikal kitabu la rayba fih eyin ewo Olorun ewo to bi bi ero e alif lam mim a b c e gbo mi ye a b c tori alif a ni lamu eli ni mimu emu ni kílẹ̀ni ẹ ṣe ẹhun nìkan ló yé olu tó nídìí ẹ fún ni torí tí o bá sí ilé Qur'an yìí ò ní pé ẹ gẹ̀ẹ́sì ẹ ṣe à pé ó rọrùn fún jùbírílù tó bá yẹ pé àwọn máa ń kọ́ṣọ́ jùbírílù ni bẹ́ẹ̀ kò wá wọ̀ tún ẹ̀ àwọn ni jùbírílù alif tó sọ lánàá kí ni tún ẹ̀ ìyá kan ni èmi gbè lọ́wọ́ ọlọ́run ó ní n sọ fún ẹni kò kàn mí jùbílù ń ṣe àfáà nábì kò ń ṣàfáà ẹ o mẹsẹńjà lásán ni o kò kàn wá sọ̀rọ̀ kó dẹ̀ máa lọ ń ti ẹni kò kàn ànábì ebè ìdájọ́ lọ́wọ́ jùbílù pé kí lórí sí àyà yìí wọ́n gbọ́rú ẹ̀rí pé kí lórí àyà kí lórí sí láéláé wọ̀ ni àbí olú ẹrú ń sìn ó wá rán ẹrú ẹ̀ ń ṣe ẹtọ́ àrùn erusua ni ẹrú kí ni olówó ẹ gbà lérò pẹ̀lú tó mú ẹ kí ló kẹ ẹrú kó gbé ọlọ́kọ́ máa lọ́ ti ẹ̀ ní mo ti wá ronú sọ́rọ̀ ilé ayé yìí ní ìjẹta mo ń wo kí ni yorùbá yẹn afrika máa di yorùbá
mo are ni kan nu film se pe eni bi sound ceremony ho bi se role eni re won wo pe aye ma le o eran to le nu aye director aye lawon elere in to ma fe ku o se lo ma se wa le se perfectly to ma ko bo se ma se ni olorun director aye ti wa into a national lama asia ni choice ale yare mo lowo o wa tun won si pe to ma fe se ni binu ere aya ma gbe se pe o get here ani a ori buku owo yi o ma we ka o si to se were ni o into ni o se lo nse e gbo mi ye o le gbe gesi logic mi logic yen yo ibi to ni ko play lo play ko ni choice kwa wa mu eni re wa fi se ni bi wa fi eni bi wa fi se ni re director ni olorun lo le se aye awa na awa be lo ko ma fi wa se role ti o da amen. Hey, get me. Come on, see me play role to your dala ye. Ishete mi nje yin si role to ni game a play won play. O le temi lorun gan. Mo like e ba je. Bi se ni choice bo mo like e. Pe to ju won na play yen. Te so n ko like e o. Pe director, Ezra, mi like role yi. Mi like role ra. O temi lo so aye gbe mi se pe. A pa fi win si bi o. Ma fi si yen le o. E gbo mi ye. Ale be lo lori e. Olorun ni. Alif lam mim. Zalika al-kitabu la rayba fihi. Hudan lil muttaqin. Olorun ni. Zalika al-kitabu la rayba fihi. Sheri iwe yi iwe kan ni o. Olorun je ri Qur'an fa wa ta lopo lo. Ta ba lopo lo ni o ye ko yi wa ju be lo. Olorun ni sheri iwe yi iwe kan ni. Zalika al-kitabu. Wallahi ibe yi o ni ru e. La rayba fihi. E get here. Ki Bible wa ko pe Bible te fe ka yi o iwe kan ni o. Ti o si ye meji inu e. No. Genesis lo ma so ni abi Exodus. Abi Isaiah. Abi Matthew. Abi Luke abi John. Lo ma ni we ti mo ko yi o. Zalika kita iwe kan ni o. Zalika kitabu la rayba fihi. Wo se ri jaku jaku to na. Aye tele to wa nbe Olorun de n gba be dun won nu bo ti le je pe ibanu je ni fun won nu sare ati jo dajo e get me seri Olorun oba ajo ti aye ni ara man ni koko in to ba ni ko ori lo ma ri to ba de tele o ni problem ko se ti o se daada laye ti o ni gbe san daada o en ko bi mi jokun ni a o ni igba te lawon ki o ma wona but o se daada gan won ni e won a gbe san dodon ni sha olo o se daada ko to ku laye ni o se daada mo na o fun ale ko ofe igba ta ye le ejo sa ma gbori fun daro yi aye ni sare e o le da to kifiri ni en to mo lo se yen bo ai kinu e aje muslim e ina lo wa wo osu opa allah akbar osu opa so bo mo lo ni ki ẹ rẹrin ẹ o tó ọmọ ya sọ kú sọ ni
o se rara ina o se chego ya la ni oloye la free education ngogo le yoba Ogun state to para di owo awon e no ba ya ara won je okuna ba ya won je laye oladipo diya to je governor Ogun state ngba laye ologun diya nlo loru o ma wo jeans ago ma bounce kid adugo na pe administrator awon ni o deje bodi o ba ri party lo oku ni won pa titi re lo o dodo gbolu oku ni o dezo sa oku ni o debio ah e lowo to yi le so school kojo ingori jo Monday oni late le ba so school ele lowo ele yoku nje ko ba so school ogun se ti gba eniyan o bo le ko du ola so school ri le ko du ola a so school ri Chagweko gbole o gbole Allah eh o gbole o gbole Allah ni zalika alkitabu la raiba fihi hudan lil muttaqin Allah ni sheri Qur'ani yi o iwe kan ni ti o si emeji be o de je fe to ba fe mona ni o je imona fe to ba fe hudan lil muttaqin imona ni o imona ni o se imona ni fimi ati esa sa agba to anu egbo mo so fun yin kiri wo bibeli won gbo baje eyan wo oro idanu ati won fa yi ki kiloko gbeni eran daddy freeze ko so do tun la mejo ma so na mewa o sebilenu kon soro idanu a lowo adegbe so pe egbon ti didirin yen wi o da pe we o to ra pe o yin so lowo oun ni di 11 billion lodo eni mewa 11 billion lodo eni mewa any other person 100 million wallahi won san won ni san ke hello secretary mi emi ko 1 billion se en kan fe fun ani 50 million ni isin kuni fe ri mi 50 million lo lo ko da 1 million ko da 100,000 gan owo lo ani esa se mo le ri ma lo ba le ni lori elo 1 million lori elo 100,000 ibo lo se da ye ti wa niyan bo lo se da kini aye ti wa niyan ko le da be o awa la yo lori kukun o awa la gbe eto olohun ko mi to ye ko wa ni gbe si aye wa o tai wa se ri balabala o lo ye shamalamala o o sa prabra ni o sa balabala tori ya to nje wa le ni yi awon baba lo ti prevent e fun wa o agbagbe ni o lo se ri oko la wa solution si da aro yi tori mi ani elo mu ni 200 million elo mu fe da me on fe lowo temi yen ta so be ma so wi amadia muslim jama titi di ola won e se launching e gba mi ye gba ye won e se launching in to le ko ba won gba yen ni pe won re ni fun won lowo Allahu akbar se ni situation ta ma di awara na wa leni e get me situation ta ma di awa lana taye fi jina si won ton de ye so lana wa ti wa won si beta ju ti won lo die ni awa wo ke oke sele ba wa se ko si wala omo ojo kankan to suba tin pari ma mu iju sile wa iju sile no ma npe
to ba ngba 100 naira wa mu 10 naira wa loshu ida mere ni ijusile na ngbe ijusi le won de je ko yi won pe to ba jule fo lohun olohun a se daada fo de nse amadia nikan kilo gbogbo jo mo to wa Nigeria mi lo lu mi o ni won ti ni hospital standard hospital won de se launching won ni standard satellite site Allahu Akbar to ma transmit worldwide e mo to ma go fun ni mo have try iru e aso lenu e o in to je ka stay back ni pe satellite di se yin ma wo yen won bodo son amade e ma son 1.7 million lo so osu n to je asadi e niyan e gbo mi ye 1.7 million no gbodo son lo so osu e to le kere ju niyan o to kere ju niyan be ba se study up e ma ni 7 million naira e ma so 1.7 lo so osu te ba so pon ma ja yin won si transmit dollar ejo gbogbo suno suno wa chani channel kan ri Allah Akbar e gbo mi ye gbogbo irugbon wa chani abi ko wulo ni se ko wulo ola wulo synagogue ni redeem ni to wa lo ori go tv dove channel dove redeem lo ni Allah Akbar Kabira Emmanuel ni ti sinagogu Joda Oya kiri me se ti e lojojumo o lo TV station every day o kere ju o lo TV station mewa Oro wala yira ni o 1 hour lori regular TV 1 hour lori regular TV o ma je 206,000 1 hour ni o kwa so 206,000 naira 1 hour 206,000 o de ma lo station me wa jumo o je lo 2,060,000 lo jumo ni o a de se be every day for 30 days bọ́nà tí ń rówó yẹn wọ́n ṣogun owó wọ́n ṣogun owó rárá ẹmọ tó ń ṣe ni wọ́n jẹ́ kó yẹ àwọn mẹ́mbà wọn pé tó o bá ṣe ò ní rọrùn wọ̀ irun tí kòránì fi yí àwa nìyẹn o làwọn fi ń gbowó àwọn èèyàn tí wọ́n o aya kan tó ń lò verse kan tó ń lò ni Malachi chapter 3 láti verse 9 to 12 ló ń lò àìmọye àkùránì ló bí inú kùránì tó wọn fi ẹ̀kọ́rẹ́jì àwọ aṣá àtẹ̀lé kí ló wí. Rírẹ́ ni a ò fi yí rẹ́. Ìwọ náà gbé sí làágà yìí màá gbé yín ṣé pé ìwọ náà wò náà ṣe ní kristian ní kinní kan ènìyàn yóò wá jẹ ọlọ́run ní òde àwọn òwà òkè díẹ̀ o wà láyà àgbádùn rárá àbẹ̀rù rárá àbẹ̀rù èpè àbẹ̀rù àdúrà méjèèjì rà àbẹ̀rù àbẹ̀rù èpè à nífẹ̀ẹ́ àdúrà bẹ̀rẹ̀sìn tó fà á àbẹ̀rù ọlọ́ọ̀ni ẹ̀yí ènìyàn kí ló lọ́n fẹ́ ṣe la máa ń wò kí ló fẹ́ ṣe ná a lè gbàgbọ́ pé mò ń bò ọlọ́run kò yá lógún ọdún wàá tó kó wà nìyẹn
mo n bo olohun ko ya logun odun laye wa se shamalamala da aro yi allah akbar ani standard islamic school eyi ta tun ni owo daku iko atawon ti en si dale vanguard ko won ku ololo lo be e time ran ile adale ni dimu ko se lo eti lo da so adale ni wo ina won ku omo me ku me lori lo be Fountain University ta lo to wo be nu wa o le lo chip ju o bi 450,000 na ni o owo da ko won ni ah e na so lasu 25,000 naira se pe yen tu chip ju lasu lo be ni aya ba lo kwara police e wa se ejo ta o le afford e na jomo lo Fountain ni o no fast lo ni o won pa o every Sunday o won le so won le subsidize e fun muslimi wan kini se bi Bangkok o gba 650 se bi Kenyaland gba 700 sha wa fi awon yen we awa ni buwe ni na won e kiki lo wa be buwe abi o se Moses school ni buwe mu ni se bo se ro la lo se ro wo ti wa se won ta target ni mo so mi na ẹnìkan afa kan ṣe wùlí mọ kò tí ẹ lé honorable Abdulrakeem Abdullateef commissioner for home affairs ẹ̀pọ̀ nílé kéwù kan onílé kéwù kan ìjọ tó kọ́ máa ṣe wùlí mọ ó ṣe wùlí mọ fún wọn 75 mo wà ń bẹ̀ láàrin 10 o'clock di 1:30 wọn lè parí wùlí mọ that's good ọmọ 75 yẹda èmi ọmọ ṣe ń lọ èmi pẹ́ dé tí mo ní program kan jọ ẹ̀yìn tó lọ bẹ̀ èmi kan ń bọ̀ láfẹ́ lọ kizuri mo ń bọ̀ lẹ́yìn mo á rí ọ̀rẹ́ mi kan tá a ti jọ sọ̀rọ̀ rí sùnní ni irùngbọ̀n ó wá ní à ó wá ń bọ̀ rẹ sọ̀rọ̀ pé ẹ̀ à ń tanra wa jẹ ni ìmì níbọ̀ àwọn bàbá yẹn mọ́ o tọ́ ṣe wòlímọ̀ dòru mi níbọ̀ ọmọ o mo ní à èmi kàn ní à sàwárígun àwọn ọlọ́bàgà bóò ni mo ní ẹgbẹ̀rẹ̀ mo ní à wòlímọ̀ yìí dá gan o yá gan ó ló dá lóòótọ́ ó dá gan mo ní ẹ̀ náà èrìkó yá 75 students láàrin how many hours 5 hours bó ṣe ká mọ̀ ṣe rí bóyá máa ṣe o ní à ó ní bẹ̀rù ìṣẹ́ máa ṣe lóòótọ́ but kárólì afford ilé kéwù yẹn ná mo ní bàbá kan ìwọ pẹ́ dé àgbo ní mo pẹ́ dé àgbowó àdúrà o a kékura ní àgbowó o a ṣe kíní kan àgbowó o wọn tó bá mọ iye tí wọ́n ń san lé kéwù yẹn ọmọ tí o lè lọ bẹ̀ ẹ wá ní káwọn bàbá 10 naira ń jọ Thursday wọn tún nílọ o owó àdúrà ọlọ́run á mú iye o àbí ilé kéwù ọ̀fẹ́ ra ọmọ yín lọ ó tún àdìjọ òwe ó tún àdìjọ Thursday alamisi ẹni à ní jamiu ìṣẹ́ bẹ́ẹ̀ kì í kéwù lẹ́nu àdúrà lè bẹ́ẹ̀ ṣe máa wùlẹ̀ lọ lẹ́nu máa lọ jókòó lé torí 20 naira owó àdúrà wàásù ni torí 50 naira owó àdúrà lẹ́ẹ̀kan lọ́sẹ̀ kò sọ́wọ́ lé kéwù o ẹ wá fi wọn compare bí tí wọn ti ń sanwó rẹpẹtẹ yẹn ṣé ọmọ tèmi lè lọ ọbẹ ọmọ tiẹ lè lọ ọbẹ lóòótọ wọn kan sound o but sound lórí ike lórí owó wọn ni ṣé àfáà tí ó lọ bí iṣẹ́ láàárọ̀ tí ó dé rọ̀ lẹ́wọ́ kó mọ́ ń kéwọ́ ọ̀fẹ́ tó retí ijọ́ wòlímọ̀ pé ti yá ta ń jọ yẹn kò kọ́ bí ó kún ẹ gẹ́ẹ̀sì mi pé ti yá tánjọ́ yẹn yóò da gan ni
koni dayo tani to le so le kewu na wa bi ti ni tete de woli mo o kon ni tete de o ani woli mo te le ten o bere en so woli mo to le bere ten jo sunday ko si o wa ko la salatu na wa lo na tapo won danu sibe wa se ma habo oni woli mo o se woli mo kon ni amu wodo fin yo ni ago meji na bere o ye to se ago mejo aro o ti be si lati 8 10 lo ni won ni o invitation 10 won be ri 2 ngba temi si nde be ni 6 o'clock mo si ba won emi de 6 o'clock me mi se de be la ta ko wa ro e wa ni ko ma pe nbe mo ba pe won tun je gbese bo ngba te yan ko won ki odun meji te fun ni 1 naira en ki an fi mu lade ayin ki en fi mu gbale abi en ki la nkan wa je si standard yin o le work fun gbogbo wa awon onunu le wo sogba la ma lowo la ye ni ti a le set place kan na fun mekunu ato olowo ni e ge se ko possible ni ko le possible la wa se gbe project yen kale a fe equate omo olowo ato mekunu school ti omo olowo le lo ko mekunu le lo be ko jo ani the same category tori ko si o se ri olowo ni kini gan mo lo ti ba mo lo ti mo wa ni gbagada ile mi lo wo si ju ladugo yen emi na si won wa mi ro se fence e ma gbo se gba ta bere eleyin se gba nja ko ni gba ta ti pari e ta se kan lati ko obe awon boys in sun palo labe open roof ko si lekun ko si window ko si kaka ko si sili won tin wo pe a awon to pa ko sori block won la ko fi nsun to ba ja ko ari bole se won awon to ari gbe o pe a wu lu si wu lu wa ko le si ru bi bu lo si wa ngba odun le ajo emi o lo odun ko sowo mo a gbe speaker si ta mu si na si wa na mo koju kan bayi koju kan bayi mo be si play mo ka awon mere wori lesiti imi o se se be igbe be ri e ma gbo mi o ngba de ya wa koja o wa ko si ni pe araji e wa wo le ti wa kuni adugbo mi ni ani le ri abo mo o ni abajo won complain fun mi mo mo ni kon fi won le na pe bo yan mo fe sesi la wa ok bẹ lẹ ti wa ẹ si ọ n ṣe bẹ ẹrú bi o ẹ ti gbẹ má ṣe ru ẹ mọ nínú ti gbọ sá ọba back nítorí wọn fọyín wá rè wọn ẹnìkan wọn bá mi ń gẹ wá kí n pia alhaji bọọlù ẹ jẹ bí ganan ẹ gbọ́ bẹ́ẹ̀ wẹ o meanwhile mo ti parí ẹ gbà àti gbé bẹ dáadáa bọ́ mi ṣe fẹ́ǹsì wọn ni a bọ́ọ̀lù ṣe débi mo kọ̀ bèrè bọ́ọ̀lù ẹ débi mo ní à ọmọ ló fún mi ní ọ̀fọ́ òkè òkè wọ́n fún yín ní àbàjọ kò sí béèrè mọ́ ló bá lọ mo àrè lẹ́yìn mo àpè lẹ́yìn ọ̀sẹ̀ kan pé a ẹ wá ìbéèrè jẹ́ ó ṣọ́ọ̀tì mi ò mo ní ti lẹ́bẹ̀ẹ́ lọ́wọ́ yìí ẹ jókòó ó bá tún jókòó bọ́ọ̀dé ibi ìbéèrè yẹn lọ́ mi ni oyin tó ń wò ni pé irú ilé yìí nílùú ẹsítì yìí kò pọ́síbù ni wọ́n kì í pọ́síbù ó ní òun rè ó ní ṣẹlá ó wá jó agé fún mi ó ní ṣẹlá wò ó lówó àmọ́ wọn máa ń ralẹ̀ sínú ra nítorí ẹ̀yìn mẹ̀kúnù ó bọ̀ wọ́n ní lọ́nà ó ní kèmí wò
foundation obi ti mo se kekere o to many million mo ni raft le ma se o e le se pile o mo ni raft na ni e pa ko me le zeyin pa ko me fa eh eh to be e le se raft mo bi da toro owo raft ni kan o ko gun ti o pile ja o ko won te ko yi pe ita won ni pe ta ba ra le sinu ra eyan ni le wa gbebe to le ra le no number 1 e si le ko tori mo ran ti gba e mo year 2004 abi 5 foundation be yen ni kon 4 million ni to ba bo sinu omi be o ma mo edoke foundation ni kon 4 million ni kon ni oke inu 4 million ki ko bo si kurodu ma ko pe ma ko pe ni ma fi se foundation ni kan o mentality olowo ni yen iru mentality yen gan lawon afa wa na gbe wole I get mentality exactly na afa wa gbe wole se be ni se adamo se se ni se baba won boy be gbe lokolowo jo standard ile ki o lo bi be now ko se le ki o e ma mu ten naira wa loju abi lo se baba le select awon olowo ti o ma wa be se won ma bi ola abi la ki lo wa to ma so gidi loju bi tawon teni bi tawon teni o baba lo kan awon teni na nke wu pupo won ton korun pojo yi o awon kan gba le ki won ko ya o se bo se gbe standard ti won kale la won na gbe ki won kale sa abi baba ka mo li se mo se re rahima allah ti o wa kan ba bi kale gbe wa bo ti o le ki o lai lai won le ki lai lai gbogbo àwọn buhari musa àwọn tó bẹ́ẹ̀ gbóná fẹ́ẹ́ róge àwọn ṣe lè láìwà lọ́sùlì ṣé àwọn tèmi ṣe bẹ́ẹ̀ ṣá ológbòrògbò yìí ṣe sísúnà sọ ni pé káàmọ́ olówó káàmọ́ tálákà àbí ṣe sísúnà sọ wa nìyẹn pé olówó rẹ wà yìí olówó àyè tálákà rẹ tó bá yá gan mọ́ṣáláṣí àìmọ́ àìmọ́ àpinnu ọlọ́tọ̀ ní mọ́ṣáláṣí ó máa débẹ̀ o ẹ̀gbọ́n máa débẹ̀ ìgbọ́n mọ́ṣáláṣí àwọn sùn ní ẹ̀rí wọ́n máa tó rọ́ọ̀gù fọlọ́wọ́ ni pé àwọn alájìlò níbi ẹ̀sùn ẹ̀yìn láti ibi àwọn lọ́la wa lónìí ẹ̀yìn mẹ̀kúnnú ẹ̀sùn bíi ṣàgbé ní ṣọ́ọ̀ṣì wọ́n máa ń gbé ṣé olówó sọ́tọ̀ ni pé ṣé àwọn olówó rèé o táwọn olóṣìírè ó ṣì ń bọ̀ mẹ́ o lẹ́mi ò tí ì rí ni bó ṣì ń bọ̀ ń bẹ̀ tó bá wọ mọ́ṣáláṣí bẹ́ẹ̀ hey ṣé wàhálà ò ti wá dé tó lówó ò ní déjọ́ kan ẹgbẹ́ òun dúró nìkan wọ́n ti ògbòbá kan gbà wọn ló máa fọ́nú kẹ ní kòròdú ni wọ́n dán mo fọ́kọ́ mọ́ṣáláṣí yẹn gbogbo láṣìírí mo lọ kí olówó yẹn lé mo wá òkè alájẹ ẹ̀ ní kírun ní oníwà òun bọ̀ òun bọ̀ òun bọ̀ òun bọ̀ òun bọ̀ ì máa lọ sí mosque oníkì máa lọ òun bọ̀ ìmọ̀ràn ti parí youtuber wọ́n ti fàyè ẹ̀ lẹ̀ wọ́n ti tẹ́ wọ́n wá ní ìjókòó bí ẹ sùn wọ́n ní ẹ má sun ẹ̀dùn bẹ́ẹ̀ o ẹ sùn mọ́mú ẹ má sun ẹ̀dùn bẹ́ẹ̀ ẹnìkan ló láyè yẹn wàláì ó parí youtuber lágo méjì túlù ẹ ká kírun olówó ṣe lọ wẹ̀ ní tù wọ́n ní kọ́ mú wa bẹ̀ ni èmi mo lọ kí ilé quarter after two kò ìdè sẹ́wọ̀n utuba ti tán ó dẹ̀ kúra dáadáa ẹ àwọn èèyàn wa ẹ ọlọ́gẹ gbàgbà àwọn èèyàn wa kí ni lè é gbèrò dúró wàláì ta kò fọ́nà ń búra bólówó ṣe gbọ́nà bó wọlé báyìí ó kàn ní ẹ̀ ń tàn retí lóde ṣáfù lílà
wa light alive. Eni ta reti lo de isafulila. Ka se kiro. Nka se kiri yen o. Se ta yen o ti ma lo be sa. Shonda sabon baje si. Se ba lo mi se gbe kale fun wa re. Awon sabe ta na. Won na to ni folo ni o. Lo lo wa nabi binu mo shashi modina niba to ma ko ira lo bi da eloda ma ki se a eloda se bo sabi to gbo qurani ye to de gba gbo ni won ko bo emi ati o gba qurani gbo won le ni se e tu won to lohun tu so olohun tu challenge mi ati e inu so to ba kola yen kan na verse 23 and 24 olohun ni wa in kuntum fi raibin man nazalna ala abudina olohun te ba nse ye meji looto awon keferi lohun ba wi se mi ati se muslim ni wa sa sa ko la ba yin ba wi sa ma se emeji n pa qurani sa wa in kuntum fi raibin mimma nazzalna ala abdina olorun ti e ba se emeji ni ta n ta so kale fun muhammadu sallallahu alaihi wasallam ele sallallahu alaihi wasallam abi ti sun sallallahu alaihi wasallam e ba nabi le gungin gbo sallallahu alayhi wa sallam olorun te ba si e meji wa in kuntum fi raibin mimma nazzalna ala abdina ta so kale nipa qurani se ro qurani o gboro lo wa nu e lati fatia de na soro olorun ni olorun te ba si e meji nipa fatia de ba kora de imrana de nisai de maija de nas te ba se meji npa e olorun ni fa atu bi suratin min mislihi e mo ko lo so be ni ke se wa oke sa kile n da otu e sina te ba n da otu e ngba yen o ẹyin náà ṣe koru chapter kan wa again tó ń dẹ̀ pé ìtọ́nà sọ́mọ yẹn ò yé wa tẹ bá ń dáòtú pé ọ̀tọ́nà sọ yìí àdéhùn tó ṣe yìí ṣó lè mú un ṣe ìtọ́nà sọ nìyẹn o kẹ kọ́kọ́ ló fẹ́ lò ó kẹ kọ́kọ́ o pé ẹyin tó sọ yìí ṣe ṣó lè jẹ́ ṣiṣẹ́ ọlọ́run lẹ́ máa wáyé ẹ̀ ń wáyé ó yẹ ẹ̀kọ́ tí ń padà pé ẹ̀wà ẹ̀ ní kú mọ́ ìtumọ̀ ẹ̀ nìyẹn nítorí ọkọ bẹ̀ ni pé ẹ̀ máa wáyé o kú lọ sí záàkọ tó lè mọ́ o àyà qurani ni pé ẹ̀ tọ́kú o ẹ̀yin ẹ̀ wá kọ àyà àti yín pé a ní tọ́kú o nítorí ọ̀ ń sọ nìyẹn o nítorí ọ̀ ń sọ nìyẹn bí ọ̀gọ̀ yẹn nítorí ọ̀ ń sọ nìyẹn o àdéhùn tí mo ṣe o pé ẹ máa kú ọlọ́run wá sáyé ẹ dá padà bẹ́ẹ̀ ni kú ọlọ́run wá sáyé àdéhùn tí mo ṣe pé ẹ máa kú ẹ lọ tún sí yín kọ bẹ́ẹ̀ ni kú mọ́ kẹsì má kú mọ́ mo ní màá gbé yín dìde ẹ lọ tún tíra àti kọ bẹ́ẹ̀ ni dìde láíláí tó lè máa ṣe bẹ́ẹ̀ tó lọ ń sọ nìyẹn tẹ̀wọ́ ọ̀nà ọ̀rẹ́ bàkan máa ọkọ̀ wíwá ni kílẹ̀rì ìròyìn ṣe àìmọye ọ̀kọ̀wé àìmọ encyclopedia tá a ti kà dáadáa sẹ́yìn tá a tún ń kà dì sí yàn pàápàá àìmọye ìtàn táyé ti kọ́ tó dẹ̀ ń ṣàǹfààní dàárọ̀ yìí bá àǹfààní ẹ̀ kò ń ṣe bí qurani o ẹ gbọ́ mi yé ọlọ́run ni ẹ tún ti yí kọ sẹ́ẹ̀. fa atu
bisuratin mimizini. E lo tun ti ra ti yin ko ti o yato se ite mi gbe kale ite o si ni jora won. Wadi anzuhada kome yalunillah. Emi ti so pe ma waye eyan ko pe a ni waye. E wa fun eleri pe wa aya ti e so pa mo waye yen Qurani. Awon ko wa ni waye. Olorun egbe si ra won wo. Wadi anzuhada kome yalunillah. E ka won eleri Ariko Loni, a penny lay on loan, a pay, Kurani Lolon so Kale. To perfect. To shut down to Mushe. Bayo see a babo. And why shut down to ye again? Kuali Mushe King Wu. At a millo. And ye get in what? Toma Yola. Don't so yo. Allah wa bi mi ati e wi pe wa illam tafalu Allah ni te ba wa le se o wa la mo le ma ku esi ku eyan ko ba ni ku mo se te ba wa le se o wa la tafalu do ni ke ku adehun mi ni do lo si ki gbe ri da adehun mi ni te ba se fun ma se fun adehun mi ni wa illam tafalu ba le se wa la tafalu se si lori se lai lai wa takunna asiruna wa kunna aswal ijarat to je ke eyan ati okuta la fi ko o entatene le ka se eyan ati okuta la fi ko ati wa ko du hanna so al ijara wa ijara tu ijatni so fe kolon kolon fi e ko leni to fi n doubt Quran to fi o pe ade on to lo so le se e gbodi on to ko so ni ba on so to so Quran 1 verse 10 gbon to lo ko so la de una to fi n doubt pe ko possible Allah won ta na oruko o pa o de aro ise Abraham bunu ha o fomo lowo ni Allah o ta ha o no to no fe sile si se duro se o ma pa lodo ti wa nsin Allah eyo kan lo fi mu awe se education a de solution si dola gbogbo school to wa ko se lo to ke personal property ni won fi se egbe dale ko ni mini ma se ri salatu laki eyi en so asiri ti wa fun yin awe ise gbe alaki da o egbon mi ye akida ni pe ba se se ti wa ri iro o kini qurani so pe ke kila no bi wi la wa n tele Allahu akbar na se yato ko si egbe ti o si laarin wa azau di wa nbi na wa di wa nbi yin ori ko ba lo nu jo e ti ya ni o gbeyin sumra su baba baba lamuri go wa iya kodiri awa nbi ti ya ni awa nbi go se gbe ti o si nbe tabi go adada tabi gi wa nbi ato ko pere ni ari sino go gbe yi bi wa jama a onu gba sa joko yi so kan se ro in ta fi se be ni pe focus wa lori islam ni school ta fi jale yi osu ta fi jale omo jo branch wo ni won ti wa nu jomo iro o branch bo se muslim ni o free wole criteria to fi wo be ko je muslim ko shada ko shada ko ya mala o a fe o ki christian ma bo iro o Christian to ba wa fe ma di muslim ni ke se ma gbo rada tori ka wa ko eni bili tara wa mo mejeji tara so a fe ko en ke ma taku ni e get a fe ko yi pe ki pastor duoko ma ya pe student wo la won eleyi
Our student in school yẹn ẹ ma sọ mọ wọn àwọn ọmọ ènìyàn o a fẹ kọ ma bẹrù yín gbòòrò ọmọ tó gbọmi school ló ń lọ ibẹ ni ma sọ mọ o so tí christian bá mọ ọmọ ẹ wá ó fẹ wá di muslim ni torí a máa kó sí lọpọlọ bámú torí bó ṣe ẹgbẹ́ mo sọ wíyìn náà mo fẹ́ mú ọmọ mi lọ sí school christian yẹn sẹ́lá nìjẹ̀ṣà mo rò yẹ school yẹn fún yín pastor ló ní ó fi ṣe tẹ̀sìn bá ń bá mú ni ẹgbẹ́ mi yẹ tó bá tún jẹ́ ọmọ pastor bí tó fọ́nì sí rè tó bá jẹ́ ọmọ pastor ò ní sọ kọ́bọ̀ primary to secondary ò ní sọ one naira kódà ò ní ràwé ẹgbẹ́ mi yẹ ò ní ra ìwé kọ̀ wá láàárọ̀ lọ́rọ̀ lẹ́ni wọn á kọ́ ẹ lọ́fẹ̀ẹ́ ni kò wá sí tó wà ní standard school tó ti ń san 450 per term tí ò sínú school yẹn kò fọ́nì nítorí òní pé tó bá jẹ́ pastor olùráyè tọ́ ọmọ kó ọmọ ẹ wá kábà ẹ tọ́ wọn train wọn kọ́ lè wúlò fún iṣẹ́ pastor lọ́la jọ wọ́n kọ́ lọ gúúsù kan wọ́n ní yẹ̀sẹ̀ ilé ìdá jọ tọ́ mọ́ wá lọ wọ́n ní dáàdì ẹ̀ wá ibẹ̀ ẹ̀ náà akọ́ dàrú náà màá rí question báyìí wọ́n jẹ́ wọ́n ní kí ló dé ó ní à la akọmọṣe wọn ní mass láàárọ ó jẹ muslim ó jẹ kíkẹ kọkàn wọn o wàá ke jésù ní olúwa dandan nìyẹn sọdún ẹ pé àwọn tó ń lọ ọbẹ dandan ni kò di christian wálé àánú ọ̀fẹ́ nírú ẹ bó tilẹ̀ jẹ́ pé tọmọ tí ń bá lọ ada school yẹn rú ni ọlọ́run gbọ́ mọ́ báyìí ada school yẹn rú akọ tíṣà wọn wá dé lè dànù torí owó tó máa san owó chicken change ni mission wọn ò dé ní wọn accomplice bòye tá a fẹ́ gbé kalẹ̀ kò síbi tó máa dé tó ní champion wọn ẹgbọ́n mi yé òun la fẹ́ bẹ̀rẹ̀ yìí ọlọ́ni. Yá ayuhalasi nàámọ́nù. Mo ní ìlú tí wọ́n kí christian máa sọ̀dá mẹ́wàá bí ọmọ bọ́lọ̀ dègí tó fò. Bá a kà máa rákìrí kẹta yẹn sẹ́ ẹ bá ń jẹun tó sùn. Ènìyàn yóò rájà ọlọ́run ní ọlẹ́ bí. Ẹ̀yin sì àti jàmí ní ọlẹ́. Ṣùgbọ́n ẹ̀yin wípé nípa bẹ́ẹ̀ ni àwọn fi jà ọ́ ní ọlẹ́. Ẹ máa gbọ́ omi ọmọ bẹ́ẹ̀ fún ọ rírẹ́ ni a ó fi rẹ́. Ọlọ́run sọ fún Malakai bọ́n ṣe gbàgbọ́ pé ẹ̀yin ń jà mí lólè ṣé Malakai nínú àwòlí ọlọ́run ni gbogbo tó ń sọ yìí ọmọ israel ló ń bá wí kò bá christian wí o israeli ló ń bá wí òfin ọlọ́run sì ni mi ò jiyàn ẹ̀ àwọn christian ló wá ń lò fáwọn ọmọ ọjọ́ tiwọn kò kàn wọ́n o bọ́ọ̀rù tó wà ń bẹ̀ dáa gan-an. Rírẹ́ ni a ó fi rẹ́. Láti pé adégbé ń sọ ọ̀kan ó lé etí ò bá sọ̀dọ̀ máa ò ní rọrùn wọ̀ ní tó gbójúlé rẹ o tó bá kọ̀ tó sọ̀dọ̀ máa wà á wọ ná ní tó gbójúlé rẹ kò dàgbọ́n wọ́n o tó jésù gbàdá mẹ́wàá rí torí kó láyé pàápàá so kí wàá lè kàn tiwọn mẹ́ sọmọ náà wọn tẹ̀lé jésù yéyí gbàrí ni kọ́mẹ́rì ẹ̀wà tí jésù ń gba ìdá mẹ́wàá kọ́mẹ́rì ẹ̀wà kàkí jésù gbàdá mẹ́wàá ó ń gbé àwọn tó ń sọ ṣé pè ní ẹni tó gbàdá mẹ́wàá èpè ló gbé wọn ṣẹ́ àwọn tó gbà wọn tó gbé pè méjèèjì èpè ní òun ló wá ń lò fáwọn lẹ́nì ìtújẹ́ kó máa rí i ṣe òun lọ̀rọ̀ tó sọ pé rírẹ́ ni a ó fi rírẹ́ ọlọ́run ni màá gbé iṣẹ́ pé nítorí tí ẹ̀yin ti jà mí ní ọlẹ́ torí pé àwọn iṣẹ́ ìjọ ọlọ́run ló lè àní gbogbo orílẹ̀-èdè yìí ẹ mú gbogbo ìdámẹ́wàá sí ilé ìṣura ọlọ́run ni ẹ mú gbogbo ìdámẹ́wàá yín wá sí ilé ìṣura tó bá jẹ́ pé àwọn olówó wa nínú islam tó kì í ṣe àpà
imi o de mo nkan kan nu won a en to je afa e to ye ko to so na o ni o to so na eh ni mo so fun yin na alaji mi o ma fe nkan ni zaka 500,000 naira lododun 500,000 ki mo ti en so ologun so fun mi alaji ma ale kilo ma fun lododun eh on lo so fun alaji so ma ale ke je bode 500,000 fun lododun 500,000 naira e ma gbo ko ni odun kan a ma se do lati ni gbaun 500,000 wole o wa di odun kan bi odun mefa seyin bala se wole phone ma leke o wa pe awon pe araji a olaye ti koja e to seyin lododun yi ile kere fun e na gbon won si araji ni ko si wala account o so won yen wole yen e lo so pada sinu account yen ma wa da e to to si pada mo se block zakani yen daro yi no e ti egbe sila aka yi se ma ale ke gon to si o to ni zakani o ye ko no wa o go no ma zakani now o ye ko yo zakani awa tani zakani leyi awa ni ta bi se awa oni se ile to lo ka to zo gboro saudi lori e pe awon kan kan lo gboro lori e chaade ara adale ke ole emu se bi se to na la wa nse kiri lo so se ofi olo la tele ofi olo la tele inu so si muran quran 3:104 olo ni wa itakun minkum wa yakum minkum ummatun yad'una ila al-khair olo ni e je ki jo kan wu laari yad'una ila al-khair e je ki jo kan ma wa ninu yi iṣẹ́ tí ìjọ yóò máa ṣe wọ́n a máa pa ẹ́ láṣẹ yìí máa ṣe dáadáa wọ́n àsìkò ló jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀nà sójú ọ̀nà tó lọ́hùn ẹ má ya hun wọ́n àsì ni ẹ̀nà ó wá di ìjọ mélòó tó ṣe wá àsì láyé wọn lẹ́nu mo kan bere ni o lẹyin risalatu la ki ko tu simo afa amala yusa de poju o na ma nse bo ko so so se o e get mi awon lo so se re o tu simo mo na ila le khairi wa ya tani saka julo awo abawo wa ya ni ona anele mo ka ya so fu yi bo la fe du obi mi la fe se melo awon yo wa le repete ta le lo iwo ma lo si iwo ma du ni Kwara iwo ma flush out to gbogbo yebo ode abekuta anko but bi on ba mu yan lo bi kan ko ni firin je won je e wa re ile ibo de kere a ko sofo lo nbe ni a ko sofo lo ko sa fa kan le ibo ta le se ko la won ibo ton gba islam gan won le se wa sin lu won ẹjọ́ wọn kọ́ o kò só tó ma fi ṣe kò só tó ma fi ṣe kò só tó ma fi ṣe wọ́n gbọ́dọ̀ ní owó láti fi ṣe ẹwọ́ tí ó sọ̀sẹ̀ náà thursday friday saturday sunday
ko jo ma ro ina sasori a ma le mo ju ni en to lo n pe wa si niyan wal da ku mi ku ummatun yadi una ila al khair to lo wa si niyan amuru nabiy ma'ruf wa yadi lawe no to wa je lawe nsi wa si apo lo ogbon ojo na ni to wa ti pari o tan o tu dodun to wa ni kaye ma baje ju be lo melo wa ji mo nu won melo melo safuna mo wa na won egbo otuba won egbo otuba ji mo adun en agbon ma gbe ndo koko 5 minutes okay e ma se meeting lo ko gbo otuba tu to gbe ndo won abota ala adun alagbaru aya ko le mi otuba nu won mo na de gbo wa si tu ba ki wa si wa ka akiri e wo kiri yo na awa la asofo gan o e wo kiri yo all over no wa radio television streets awon ni trust no boss na won gbeyin won gbeyin ki la wa le se nothing ai ka jojo were bi adeleke so mo lo ni pe Allah ni wal ta minkum yaduna ila stop ya ayyuhallazina amanu Allah le te gbo lo dodo e sin bi ni ya ko da kon ti sun ẹyin tẹ gbọ́ ọ̀gbọ́n lódodo ẹyin tẹ kí n bẹ̀ roṣó ẹyin tẹ kí n bẹ̀ rajẹ́ lẹ́bọ̀ lóògùn ọlọ́lá yìí mo pe o sí nǹkan ṣẹlẹ̀ níjọ wednesday ó fọ́n nìkan ìyá kan ló pè mí pé kí n wá rí un pé mi ò tó bẹ́ẹ̀ kí n ṣe kan lẹ́yìn un ẹnìkan wá pè pé làbáyíká mọ̀ pé ò ní gbọ́ bẹ̀rù orí ẹ o èmi yomi ti sá lọ o bọ́jì máa ń sá náà nìyẹn mo náà dẹ̀ mọ̀ pé mi ò ní gbọ́ ó dẹ̀ tún fi lọ mi dẹ̀ tún sọ tó dẹ̀ kí mi ò ní gbọ́ lóòótọ́ sọ tó sọ bóyá má yọjú sí o tó bá sọ ni kó o gbà o ayé lé o mo lé mi mi nígbà tó sì mọ̀ bàbá dọ́dọ̀ iwájú ìyá àwọn ọ̀yà àwọn ọ̀yà wọn sì gẹ̀gùn gbẹgbẹ ní ìṣe ojú ojú méjì mo ọ̀pọ̀ ò ní ṣe lẹ́yìn mo ní ìyá ẹ tú dànù máa ṣe lẹ́yìn èmi àti iwájú ọ̀rẹ́ tẹ́lẹ̀ ni ọ̀tá náà ni wà ọ̀tá náà ṣáájú ọ̀rẹ́ yìí ni àwọn tókùn ya wọn yìí láyà òun kí ni àyàkọ́ o àyẹ̀ṣọ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀ ẹ tú dànù ní kí ni máa ṣẹ́gun tó máa ṣẹlẹ̀ ẹ sì ṣe mo sì ṣe alhamdulilayi ní kí ni ẹ wà á bẹ̀rù èèyàn ṣe lọ́hùn ewọ́ èmi tí èmi ò mú èèyàn lè bẹ̀rù èèyàn náà ọlọ́pàá tó mú bọ́dá wà á bẹ̀rù ẹ̀ bẹ́ẹ̀ ni ọlọ́pàá kọ́ mo bẹ̀rù ẹ̀ fún ẹ̀ ni o ọlọ́pàá bó ìbọn wẹ̀ ń bẹ̀rù tí wàá gbé bọ́dá ní abájọ sọ̀rọ̀ sí lára ni bọ̀ ìbọn tó wà lọ́wọ́ ẹ̀ wàá bẹ̀rù mọ́ ẹ̀ tí wọ́n pé ìbọn ògbọ́ yorùbá ògbọ́ kò gbọ́ ní tìkú náà sọ gbọ́ngàn tẹ́ kàkà ni gbọ́ pé oṣù kan àjẹkù tí ò ní bọ́ lọ́wọ́ àpòlíkù rẹ wájú mi lóorun lásán alàyè lèmi òkú lòun bẹ́ẹ̀ ni alàyè lèmi òkú lòun ṣe ẹjọ́ tẹ́gọ̀n tún balẹ̀ sí tígbà wọn tún increase sí nígbà wọn pàdé sàyẹ̀dọ̀ ṣùpà ó ní àfa ọ̀gá àjẹ́ lẹ́yìn ọ̀gá àjẹ́ lẹ́yìn ó ní kó lẹ́mọ̀ ẹ̀yìn ò sí lábẹ́ wọn ẹ̀yìn ò sí lábẹ́ wọn rárá ọ̀gá lẹ́yìn ó ṣe àpèṣe ayé làwà ń ṣe ìṣe ayé ẹ máa gbọ́dọ̀ tóbi aláwọ̀ akpọ̀ àrò ọ
Olorun ye yo le jina amanu. Ya ayyuhallazina amanu. Ibi to ba folorun si lo ma ba. Wallahi ta'ala. Tested okay l'olorun. Tested okay l'olorun. Se to ba nberu aye oni nisimi. Wa ma sani. Wa fun won si bata fun mi, o ma ko bata. Wa sa feleyi, wa sa feleyi. Wa pada ju sura to ba ya ni. Ti wa pada dagbaye. Elele poison mi nbe sa fun. O le se wishu ta won sa fun. Tawaku. Wa wa dagbaye ni. Olorun ni. Ya ayyuhallazina amanu. Olorun le te yin o se mi Olorun. Ẹ yọ ni. Ẹ ṣọ fẹ ti sun. O yẹ devil on. A ṣe se yin meji ni duro. Iro. Ṣe o foju oro. Ẹ ba ya o sun. Ẹ ya devil on. En ton apolo lo da oni ko dide o ton apolo lo ba ti o lagba lori gbogbo nkan to le se o to wu nigba to wu lasiko to wu fe to ba tu ka gbọ to bi le meta. Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira. Ala Muhammad tayun bu ele meta sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam. Je wa tan ba bo e do be o se bi wa lori duro e a je wa duro die na ni ah ori Qur'an e dada o se ni na eh eh Olorun ni ya ayyuhallazina amanu. Bẹ́ẹ̀ ni kureshi náà mo yẹ méjì. Ẹ pé àwọn kureshi ò kí ń jókòó. Ẹ má jókòó ẹ bẹ̀rẹ̀ Ọlọ́run o. Ẹ bẹ̀rẹ̀ Ọlọ́run o. Ó dáa. Bébí ò rí Ọlọ́run rí yín o. Àbí o. Ìyàsọ́ náà ò rí. Ẹ̀mí ò rí Ọlọ́run rí ìwé tèmi. Olorun ni halyadullukum ala tijaratin. Ṣé kẹ báyà ìdáadáa ni? Kákó yàtọ̀ ìdáadáa. Olorun ni ẹ̀yin ẹ̀ sọ Ọlọ́run gbọ́. Yá ayé àlẹ́bínà àmọ̀ nù. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ Ọlọ́run gbọ́ lódodo. Halyadullukum ala tijaratin tundikum min azabin alim. Ọlọ́lẹ̀ ìdẹ́ ẹgbẹ́ Ọlọ́run gbọ́. Ọlọ́run fẹ́ bèbè ẹ ní o. Tàbí máa dé Ọlọ́run lóòka tó jókòó. Ọlọ́run ní ṣé kí n jù rẹ̀. Halyadullukum ala tijaratin. Ọlọ́run gba Qur'an ìgbọ́ ọ̀ṣẹ̀ di Muslim lálẹ́ ẹnìyẹn o. Gbogbo ètò bá bọ̀ dáadáa ni o. Ọlọ́run ṣé kí n júwe òwe kan fún yín fẹ́yìn mùsùlùmí. Adùlùkún aláàtìjáratì tóunjìkan mẹ́rin azábẹ́ni alẹ́. Owó tí mo fẹ́ júwe fún yín owó yín máa là yín lọ́wọ́ ìyẹn lẹ́tà ẹlẹ́rọ ṣé n júwe fún yín ẹ sọ pé náà. Náà mú lẹ́ẹ̀kan sí. Náà mú lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ wo obìnrin náà ẹni ọ̀sán pé náà mú. Ọlọ́run ní kí ni. Tómìnà nàbí lẹ́. Ó yẹ ẹjọ́ kò ń gbà ẹ́. Ẹni wá lẹ́kún òjò kan lè dúró. Ìsísòro. Kò sí èyí tí ò lọ́nu méjèèjì. Ládàá mi máa pọ̀ ìyá àwọn tó jókòó lọ ni. Láìdá àfi pọ̀jù àwọn tí ṣàkébi ìdìbò ìwà lórí ìdúró ẹ̀ àjọ jẹ́ same same. Ọlọ́run ni. Tómìnà nàbí lẹ́. Ọlọ́run ni òwò àkọ́kọ́ fẹ́ yìí tó fẹ́ ṣe
wa ko bo olohun bo o get wa ko mo olohun le yo kan oni bi eru oso oni bi eru aje ko lo oni bi eru osi o si o le tayan ti o ba so won olohun be wala o si o to be o si o lagbara leyin olohun olohun lo da o si lo si fi n tayan olohun lo da oro ti ma bu iyan se be nikan lo fi 100,000 le yen enikan lo fi 2,000 le n to nini en go bi 1,000 en to nini oni 10 gan to nini yes en go 50,000 na le 50,000 na wa le o je lo no wa 63 ni o eh 10 ko 50 ni e yo 10 yen ko e 50 ko eh o to wa le ni 173,000 tori 50 le ti mo gbe 10 yen 50 ni so n ton ni yen ni lo fi le Olorun ni tu'minuna billahi Olorun en ti o se en ti o sowo to ma jere ti o ni ri iye lete le o ni ke yan soko mo ko short iyo le ki n bo lohun soko ma jere Olorun yen bi o se owo to Olorun a ni gbagbo lo ko ba se wa laye Olorun kiri o ni gbagbo oru e Olorun se ma n se oko kan Olorun o wọn fẹ jẹ ọlọrun ló lè wọn sùn dání wa lóṣooṣù ọlọrun dẹ ń bless wọn èmi àtúnṣe business aro àtún lọ sán a ní pásítọ owó ti ẹyìn rè owó ti ìjọ rè ọlọrun dẹ ń ṣe kókó ayé la wà sẹ kókó ọlọrun ihun tó bá ṣe fọlọrun láyé ó gbẹsan ẹ wọṣù ọ àníyàn pé ọlọrun mo ṣe fún kò jù bẹ́ẹ̀ lọ ọlọ́run ni tu'minuna billahi ọlọ́run ni ẹgbẹ́ ọlọ́run gbọ́ o aláàkọ́ nìyẹn o gbogbo ẹni tí ó bá dá sọ́rọ̀ ọ̀tọ̀ lọ wàá kọ́ ọmọ náà tó fẹ́ dá sí wàá gbà ọ́ pé àdéhùn tó ṣe dandan ni kó mú iṣẹ́ o mo sọ fún yín náà Allahu akbar ẹrú ọlọ́run kan tó máa ń fi owó ìwé ìránṣẹ́ lóṣooṣù ta máa ń pín yẹn ẹlọ́kan máa ń fi ránṣẹ́ lóṣooṣù tí máa ṣe ni pé ó máa oṣù méjì ni máa ń papọ̀ tó máa doṣù kan kó tó kàn án lòmíì igbó tó kù kí ó tó máa bẹ̀rẹ̀ tó máa bẹ̀rẹ̀ tó kọ́ pè mí ó ní ìwé yẹn òun fẹ́ máa sponsor ẹ̀ òun á kọ́ san odidi òun fi sọrí kinní kan ni ní ìmọ́ tó fi sọrí lẹ́tà ó ìgbà tó wá sanwó yẹn ó wá ní tó fi sọ yín ni pé ọmọ nǹkan wà tó fẹ́ jáde high school òun fẹ́ kó jẹ́ best of the best france dẹ̀ ló ń gbé ìlú òyìnbó mo ní pẹ̀lú ògbó ọlọ́run pẹ̀lú àníyàn yín yẹn bí ó ti rí nìyẹn wà láì ta láì fún mo làláìláwà mo fọlọ́n búra tí máa pa ọkọ lọ ń jẹ mí yà ìjọ tó pè mí only usas wa lie the best of the best ọmọ mi mu ṣé kò sẹ́yìn lówó sẹ́yìn náà ìbá pín láti ìwọ náà gbẹ̀ẹ́ àjọ pín wá àdúrà ẹ̀ jálàbí kọ́ ó fi sọrí ọlọ́run ni ọlọ́run ẹ jẹ́ èèyàn gbé ó mú ọ̀rọ̀ mu jẹ ni ọlọ́run sì dùnú ọlọ́run lè ṣe tó ló ní gbà ó kí bó ṣe máa rí nìyẹn ṣé ẹ rí púpọ̀ ọmọ ń dá òsì tẹ́gìrìtì ọlọ́run ni bí ó ṣe lè ṣe ṣá ẹ̀kọ́ pèmí náà jọ kan ó fọ́ nìkan ó ní onistars mo ti ná 4 million lórí driving license ní london 4 million naira ó ti ná kò rí gbà ó ní mo wá Allahu akbar ó ní mo á pè yín o mo wá tún fẹ́ lọ ṣe ìmí o tọ́ bá fún mi mo fẹ́ máa sọ sálárì fẹ́ nìkan nù yín
mo ni pelu ogun olo wa re rigba wa lai origba lati se ko rigba origba be ni origba ah se won lo gba ni e ma bere o won ko fi jeri ni e ma bere o won fi jeri ni e ma bere o eh won ko fi jeri la so ni o ko fi jeri ni ajima won wa pe mi ni o exactly so seri to ba gbo lo wa layo bo si o wa nje oluju kia to ti lo 4 million naira lo so ri ni o bo si o ko so bayi olorun le se mo lo si se niyan awon to n dance odi ile to ko su won je bi ko laye ti le wa nge ke mode 4 million pa ida ro yi sebe egbe ogosu to si ti ku to bi ku ko regret pe o se fọlọrun to ri pe omo olorun kan fe se fun ani yan won de da awa temi nko ya wa nje silamu olowa gba school mo wa lowo ti o gba la ma lowo ni gbo wa ko awon kan ma ni awon kan ni ni ki wa lo de ta le set standard kan na no go na ki go kedo do ko at least laye ja kan se ko laye ja kan le no si school wa awon lowo lo won wa de daju wa la don won daju wa lo ki no si to bere won lo public school now awon lo se public school lo lo ni oba sojo nursery school ko lo ri teri president kilamaga of awon abiola to fi fe yawo ko je yin ri koro re yin e gba mi ye eyin ediyen abiola o je ri to lo si ni won le won ijo to lo ijo to dele awon sin bi pe mo fe fi omo yin no din eyin fun lo je eyin laye e se yen le lo si nursery school ta lo wa lowo e lowo ile ni e kila maka se le set standard yen lo to ni ta kini wulo zakata yo olohun ko da lo gba won fe se standard yen pe ko ma jina ju ti ma lo lexus sorry ti ma lo ma ji ki won le ma lo lexus abi ko ma lo yeri beto chati e lo kan ko ma ye fe se rara awon afa wa keni ka ma lo se tele won lo fe ka ma wa fun lexus koma se assalamu alaikum assalam la ilaha illallah la ilaha illallah la ilaha illallah koma gbe ise ma wa nurun o saje le won so seun in to fe fun aniyan to n ba tuku a to fun ma se alefa a to ma siyan na so won plan fun sure ti wa atawon mo wa bo mo se ma tun dari wa lo tun plan ni le se o ti islam ko wa re omo ana bibi lo je khalifa leyin o abi azal ati uze omo ma ana bibi na o se khalifa to so bi ko laye gba wa leni omo la fi ropo ara ta le debe to la fe ko la yin ku o nbe yen a fe stick e sile wa nikan kama ran eyan musin leru olorun ni tu aminu nabillahi warazulihi olele ti o sowo ti o jere wa ko gbo olorun gbo pe o to ba so o ma se o ni doubt e rara e se mo se esun ere olorun lo ni wa gbo olorun gbo lori iyen wa wa gba momodu gbo
ṣe tó bọ́ọ̀lù ẹ̀kọ́ mọ̀ jí Elon Musk bọ́ọ̀lù ṣe tó gbésí ayé táwọn sàábí òjúra wọn lọ sallallahu alaihi wasallam ẹjọ́ mo ti ń ké àní hospital musi tó máa tí tòbìnrin rí ọgbọ́n ilé akọ̀lọ́sọ hospital ìjọ kan mo wà ń bẹ̀ wọ́n nìkan ní gbàgádà ó fẹ́ bímọ ọkọ̀ wa ní ọkùnrin ẹ̀ lè tọ́ bọ ìyàwó mi ò tó pẹ́lẹ́ àní ẹni dọ́tọ̀ obìnrin ń bí ni dọ́tọ̀ àní o ṣe é gbẹ̀bí ẹ̀ fúnra yín àwọn ọlọ́run mọ̀ ń pa àáfàá ló bẹ́ẹ̀ bá bí èmi tí wọ́n gbẹ̀bí ẹ̀ rè wọ́n yẹ̀ tọ́ bọ̀ lábẹ́ allahu akbar mi ní wojú ẹ̀ o màá tọ́ bọ̀ lábẹ́ a bá gbọ́mọ jáde kò ní choice kò ní bẹ́ẹ̀kọ́ máa ń kú kó ìyàwó ń kú wọ́n wá bọ́ ẹ̀há kúrò lórí ẹ̀ ó lè àfa ẹ̀ tọ́ra ẹ̀ jẹ ẹ bọ́ ọ̀ta ẹ fẹ́ ọnu tíátà kọ ẹ kó sí lọ wọ́n kàn bọ́ ẹ̀há dànù wọ́n ní ọba ṣe báyìí ẹ̀mú dání kọ́nà kan ti bọ̀ ẹ̀mú dání tọ́wọ́ gbé a máa gbé padà wọ́n wá ṣí ẹlẹ́yà sí ògolòtò ẹlẹ́yà tá a lè rójú ẹ̀ ṣùgbọ́n lè ra bẹ́ẹ̀ o dókítà nìkan ló lè rí ẹ ṣáyé là ń ṣe iṣá gbogbo súnà wa kí ni ìwúlò ẹ̀ náà àbí àlẹ́ ní ìsàgbọ́ hospital ojú ọ̀dẹ̀ ti wá lédìdí èkó lóyún bí èkó bá ṣe lọ́wọ́ tó kò sí tó fà á capitalism ni gbogbo wa capitalist ni wa owó ẹgbẹ́ ó lò 100 million ó lówó tèmi ni 200 million mo gbọ́dọ̀ ní 200 million lọ́dún yìí ìtòfà nìyẹn àwọn aláàjì tó ń kó yín lọ nítorí mi ń ba yín jẹ́ lọ́hùn ni wọ́n máa fífi àjẹ yín nìyẹn géènì wo la máa sí mi àbọ̀rọ̀ sí mi lọ lọ́dún yìí wọ́n wá fi àjẹ yín dákú kò sẹ́ni máa lọ mọ́gàtẹ́ ní jàbọ̀ kò sí ẹ máa jàbọ̀ ṣáání torí pé tágẹ́ẹ̀tì ni pé gbàlagbọ́dọ̀ rí típlẹ̀ bá ti ń dìlé wọ́n fẹ́ ṣọ́ọ̀tì wa rí o wọ́n máa pa fún yín à ń bọ̀ lọ́la à ń bọ̀ lọ́túnla ibi àti wá pa yín dákú ẹ máa ṣépè fún ọgbẹ̀ yín kò sí tó fa o wọ́n ti ní bọ́jẹ́ẹ̀tì ni o tágẹ́ẹ̀tì ni o bọ́ arówó náà tó wọn ò lè dá islamic hospital lẹ̀ allahu akbar amadiya ni o bẹ́ẹ̀ni tọ́ń gbé ike fèrè iye wọ́n ní o wàhálà ìwọ́n ń láwàá bá wọ́n ń lójokoro wọ́n ní female doctor wọ́n ní male nurse wọ́n ní female nurse àwọn kẹfẹ̀rí nìyẹn o tẹ kàfá àwọn kẹfẹ̀rí ni wọ́n o ẹni tí wọ́n jẹ́ mùsùlùmí kí ni ìwúlò yín ná. táwọn ò dá kan lẹ̀. kí ẹ̀yin dálẹ̀ bẹ́ẹ̀ sì dálẹ̀ lọ́la wọ́n dákú ó máa wọ́n kú torí pé ẹ̀yin fi ń ṣòwò ni ẹ fẹ́ ní tágẹ́ẹ̀tì pé èmi náà ti ní 1 billion ẹ wá ń kó jọ ṣàǹbà báyìí tàná kóró ẹ̀ jọ kẹ́yìn tó dé tó máa kó jọ ẹ̀ ní débà ẹ̀ ní jẹ́yàn tẹ́jẹ́ lé ní ọ̀nà ni kàtà ìgbọ́ náà ń bọ̀ lẹ ṣe bọ́lọ̀ ṣòwò kẹ jèrè ọlọ́run ni. wọ́rọ̀ sùn ní wọ́n tún jẹ́ ìdúnà fi ń sẹ́bi lẹ́lẹ́ ìbí àánú àdínkù. ọlọ́run yóò wá jagun sójú ẹ tí ó jagun agbọ́lọ́ngbọ́ o kò ṣogun ọkọ o kò ṣogun àdá o ogun tá a fẹ́ jà ń sìn lógun 200 million for a start tó a gbọ́dọ̀ ní sẹ́ńtà yẹn a ní kan ní gbogbo state every state a máa ní 36 states of nigeria a máa tún ní outside the state state kankan ló máa ní pẹ̀lú ògùn state kankan ló máa ní pẹ̀lú ògùn ọlọ́run èkó a ní ògùn a ní kwara a ní
e se ni ma mo mo yin kaakiri o ma do po lo eru to ba tun ni daddy efo isi bi jeun keferi ni school lo tin bo o lo isi bi o lo isi bi keferi ni o awon to na lori ni yen o awon ti o do ba le fun e lo gbo suna yi ti o le kunle fun e pe lo to na ba ta banda o sa wa le daddy alaikum salam ala won gbe ko gbe sin yi lara o gbo darun ni mi to nawo sin iyan o o ba ta ba nta to na ni yan o ta gbara pe en kefe loju ale pe kefe ni yan to gbo ye si ya ni akefe ni yan iwo lo ko iwo sports e o owo e lo love school to won yan o ala afi aridi aridi gbogbo ra daada yin sa fe stop olo ni wa tun jahidu na fi sabilillahi bi amwalikum e jagun soju ona temi olohun leyin te fe je pelu owo yin se gbo olohun fi bere owo olohun ko enife si gan enife si gan okola se ba lo go possible yon sabe alo shikura chapter 257 verse 10 sabe an posi ben yo but olo we olo ni owo yen ah o geje mi yi gan yo ba ni irun mu lo ko se fatu irun mu ko o age laye ijo ni yam laye ijo eyin oju lo ko se yo lowo yin kini ko je ki e ma na owo yin si oju ona olohun owo ni kini mu yin na kini soro te ni na ta ni ke wa lo soju ona olohun te n yari kini ko je ka e ma na owo yin si oju ona ti olohun wallahi bo to le mi lo ti won pariwo yi to ba lo belo mi olohun gbo niwa to ye wona ko lo 200 naira ni be ni ni to 200 million no boy kon ikon kon hole lori ilu 200 million e mo se mi awon ti won mi lo e ti won fe won lori yi o emi ko mo fe na o emi ko omo ti e ti oni ro kawe lo fe na to ma le compete pelu awon ton lo si oni iwe la la to ma le ba won fi so pe ah school ti wa ele ma to smart gan ah e no son school 10,000 lodun inu school eniyan ton le kon ni to le to bayi bo si gbo ori gogo niyan alowo e ta le fi se we lo ponu wa ni we lo ponu wa ba jayin de lo be ko rin sin ni e mo en tan ma gbe jade be ni ma to le wo buru eyan fowo pelere o ma nbi ninu gan mo fowo pelere ma tun ma nawo fun ori mi yi ni a bi ko ko yin daku ko ma gba ko bo se bo mi mo na eh get mi ebi mo so wo fun ni o da ki ma play cassette ki ma nawo fun cassette eh mo an play memory card mo tun anu memory card ori mi yi niyan akori ku ni mo fowo ki wa si ayinde ko wa korin fun mi o gbowo ma tun anu fun ko wa ni kimi o ya were ri a kimi ku ni ma kimi lo me ma sanwo fun e a tun ma nawo fun aláwọ̀ ló ń bọ̀ nbẹ̀ kí ni ti ẹ ọba àwà kó àwọn ọmọ mi kan mọ̀ ń jó èmi nìkan náà ni ẹ wọ́n ti ẹ bẹ̀ ṣé mo sanwó ni láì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 
Olorun ni yo jogun sama ati le e ti gbagbe ni gbogbo te kojo yi panti ni mo nile laja mo nile leki mo nile Thailand yo fo ni panti la wa ta to ba lo tan won lo se ma ta ko si le bi le ko mo to ba ile bi kan won lo sojodi won le la la ile bi ni won o ngba teni to ko iyen ku awon omo jogun e seget awon omo to jogun e na tu ku o wa ta awon omo won gbe a ile daddy wa bo la fe pe e ta ka kin we a ma ta le egbe yin ni ko wa ni sori run e nbe mo lai lai to la ti ta se on to tori e di wa wa e ma yare into ya ko ta laye ti ejeje joko yin to ya ko ta laye ti ejeje ko to lo ko lo le fi seso fun e lodun e on lo wa ni maya yi o on lo kojo yi o ko le wulo fun e o olorun ni awon si won na owo won siwaju ki e to gba ijoba maka Olorun ewa wo Olorun aroyin awon ti won na owo won Olorun na ko si lowo won o saaju ki e tun pa ijoba maka saaju ki anori to gba ijoba maka sallallahu alaihi wasallam gba ti o ti si kankan se ri pilo ta wa yi o ti wa si pe o dugba yen o to la ni school mo o education si fun amo o olowo lo gba ijoba le yi o a fe gba ijoba yen pada olorun a re fun wa se amen olorun a fun wa se amen olorun a fun wa se amen toro kobo ko wole o toro kobo ko wole e gbo mi ye toro ko wo se kini ko wole en amon to ba ni make sure at least lose kódà kó jẹ́ 5 naira sanwó ló kéré jù ìyẹn oṣù ọfíìsì mi láàyò ọfíìsì mi láàyò ọ̀tọ̀ nìyẹn tó a gbọ́dọ̀ náà ẹ̀tọ́ kílẹ̀ tó máa pín in kò náà fi mẹ́rin tí nìgbà wọn kìíní ṣó wà wàá mú ìmí ìdání lọ́sọ̀ọ̀sẹ̀ kódà kó jẹ́ 5 naira lórí 5 naira mo wí 5 naira mo sápò pé owó inú 200 million yẹn ní tèmi náà ní lọ́sẹ̀ yìí rè ṣé àbọ̀n dínkù ni ẹgẹ́tì mi ó ń pè sí bẹ́ẹ̀ ni ẹjẹ́ àfi mo jẹ síwájú ọlọ́run pàrọ̀ tó bá ń ṣe bẹ́ẹ̀ ibi tí wọn náà ti roko èlò máa rò ore. wọ́n tún jẹ́ ìdúnà fi ṣẹ̀bí nílé ibi ẹ̀mú àlékún pọ̀ àrùn bùsùn kún náà lè kọ́ mú kárí wọ́n lẹ́kùn nǹkan tó ta lẹ́mú. ọlọ́run ní ilé ilẹ̀ bá ṣe kí ẹ bá mọ̀ ni o ẹ mọ̀ ni o èyí tẹ̀ ń ṣe ẹ̀kọ́ ló ẹ̀kẹ́ ṣe o nítorí ẹ̀kẹ́ ṣe gangan rẹ o kájọ gbé skul yẹn kalẹ̀ kájọ hospital yẹn kalẹ̀ kọ́ mọ̀ pé yes muslim làwọn eléyìí tó ti kọ́ kájọ ẹ̀ fi yẹn bẹ̀rẹ̀ yunifásitì yẹn kájọ ṣì fi yẹn lẹ́nà tó yẹ máa ń wò pé yunifásitì kọ́ ayé làwọn factory ló yẹ kí wọ́n á dálẹ̀ factory tọ́ bá kàwé wọn tán ọ̀dọ́ wa nọ́mbọ̀ aláàkìṣe ẹ̀gẹ́tì mi èyí tán lọ́gbà lọ́ńdà wọn ní yunifásitì rárá ilẹ̀ tó wá mú òwe ẹ̀kọ́ kó factory bẹ́ẹ̀ni wọ́n á àwọn ọmọ tó bá kọ́ọ̀kì wọ́n á gbọ́ àwọn síṣẹ́ bẹ́ẹ̀ni àwùjọ àwọn oníṣẹ́ ara má gbà wọn kàn níyàn lẹ́ni pé iṣẹ́ mùsùlùmí lélẹ́yìí o ṣé wàá kírun wọn àbí da yóò kì sórí owó wá ṣe oríbo mi ni koríbo mi ṣọ́ọ̀ṣì oríṣẹ́ fún ṣọ́ọ̀ṣì ìdá fátírì ilẹ̀ nítorí kí wọ́n á gálẹ̀ nìyẹn yunifásitì tó hẹ́ẹ̀l kí láti ṣe tó bá kàdó a nọ́mbọ̀ àwọn oníṣẹ́ ọlání àwọn alápadà kọ̀ǹtró wọn gbogbo tó ń gbọ́ sọ ọba tún kọ̀ǹtró ọpọlọ wọn ni tí a gbọ́dọ̀ máa kírun níbi iṣẹ́ tó bá jẹ́ staff company gbọ́dọ̀ máa kírun tó bá tilẹ̀ kírun má wà òkú níṣẹ́ wàá wá wàá kó sí ẹ lórí kòkòkòkòkò wàá kí
bẹ́ẹ̀ni o kí wé sí aláwọ̀ adọ́lá yúbá sí ilẹ̀ kí lá nídìí ẹ̀fún kò yé mi o basic education secondary level ni wé tó kù fine level ẹ̀ tó bá ti wà ókè ní sí secondary ó tán kò síbi tó lè lọ wà á fine level ẹ̀ ó easy pa ọlọ́run á fún wa ṣe o ọlọ́run á fún wa ṣe o ọlọ́run á fún wa ṣe o nítorí o bá ní ó kéré jù mi ní fáwọn ẹni kò mú wa o má sì mí gbọ́ o ẹlòmíràn mọ̀ ọ́ gbọ́ o wọ́n ti fáwọn ẹni kan fáwọn ẹni ara kọ́ o mo ní tó kéré jù bó tiẹ̀ rí ṣe lọ́sẹ̀ rárá wọ́n lọ́ọ́ fáwọn ẹni lọ́wọ́ pé lọ́sẹ̀ yìí o fáwọn ẹni tèmi rè kò sí ofíṣẹ́ mi láàyè o owó 200 million wa tèmi rè ata nọmba yẹn àtàwọn ẹ̀rẹ́ sanwó láti ìlú òyìnbó us dobi sáyà kankan wà tá a máa sanwó sí máa tẹ̀sí àkáǹtì yẹn sí wa àwa ti wọlé wọn máa anáwùsì ẹ máa wọlé fọkàn báyìí kò sí wàhálà direct dollar ni o domicilary account ni o direct dollar direct ni wẹ́wọ̀n mi ìran tí ẹ lórí mi ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run tó kọ́ ọlọ́run kó fún wa ṣe lójú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa ni kó fi ṣẹlẹ̀ lójú ẹ̀mí wa kó fi ṣẹlẹ̀ ká wá lò ó ká fi lẹ̀ fáwọn ọmọ ọlọ́lá haúlà wàlá kọ́wá tẹ ilá abẹ́lá ẹ bá ní ìbéèrè kó wa bọ̀ subhanu rabbika rabbala anyiza tamaya sifun wasalaamu ala al-mursalin walhamdulilayi 08 6 4 6 4 9 3 7 0 2 2 0 2 2 3 8 6 3 8 6 4 9 3 7 4 9 3 7 wema banki ni ohun tó gbé wa wá dáfídé bí ohun tó gbé wa wá lẹwẹ dàgbà iṣẹ olówà wá aláròtà iṣẹ ẹlẹdà wá aláròtà iṣẹ.